Àwọn ìjọba wa ń fẹ́ kí wọ́n bá ṣe mítìn nǹkan wọ́n, nǹkan le, oúnjẹ wọ́n, nǹkan wọ́n, àwọn ráìsì tá à ń rà ní 50 nígbà kan láyé PDP nígbà yẹn 50 àwọn kan fífún gbà náà. Ìsìn odi 1,200 èmi ń pa wá àwọn mẹ̀kúnnù kí wọ́n bá dín kínní kí wọ́n dínkù àtàwọn ẹran gbogbo ẹ̀wọ̀n. Ẹ jọ̀ Ọlọ́run lábẹ́, Olúwa lábẹ́, Ọlọ́run náà ló lè bá wa ṣe, káwọn mùsùlùmí káwọn náà kún fún àdúrà, káwa kìrìsìtẹ́nì náà kún fún àdúrà. A sì ń fi àkókò ìtúrò àwọn ìjọba wa káwọn náà ṣàtúnṣe. Kò rí báyìí tẹ́lẹ̀, nǹkan ti dàrú, ohun gbogbo ò lọ dédé. Ẹ wo bí ọjà ṣe rí lónìí, iye tá à ń ra ráìsì kọ́ la ń rà mọ́, iye tá à ń ra sẹ̀mú kọ́ la ń rà mọ́, iye tá à ń ra ata kọ́ la ń rà mọ́. Gbogbo nǹkan ti dojúkodò. Kí ìjọba wa jọ̀ ọ́ kọ́ bá wa ṣàtúnṣe, nítorí ọjọ́ iwájú ni, nítorí àwọn ọ̀dọ́ wa. Ọ̀pọ̀lọpọ̀ ìlàkọjá là ń là kọjá lọ́wọ́lọ́wọ́ báyìí. Ìjọba wa là ń bẹ̀ kí wọ́n jọ̀ kọ́ wò wá. Àwọn kan yó ebi pa àwa kan, àwa kan ṣẹ̀ ń bẹ̀bẹ̀ kó tó di pé ọ̀nà àbáyọ ni. So kí ìjọba jọ̀ ọ́ kọ́ jẹ́ kí kiní kó kárí, kọ́ jẹ́ kó kárí ẹnì kọ̀ọ̀kan wa, ká má ṣe lápá kan kọ́ dápá kan sí. Gbogbo nǹkan tí wọ́n ní táìmù yìí, ibùdó nǹkan tá à ń rà tẹ́lẹ̀ kò kí ń ṣe price tí à ń rà nìyẹn. Mo lè sọ nípa àwọn nǹkan bíi nǹkan tá a fi ń sọbẹ̀. So gbogbo ata ti wọ́n, àlùbọ́sà, everything, kò sí nǹkan tí ò ń, kò sí ọjà ní táìmù tá a wà yìí. Because àwọn incident tó ṣẹlẹ̀ yẹn kò jẹ́ kí àwọn èèyàn lè wà. And then COVID tó wà ta tó ní kíyàn máa wọlé ní 8 o'clock. So kò jẹ́ káwọn èèyàn lè wà. Táìmù táwa máa tọ́jà wa máa ń yá yẹn, òní táìmù tán ni ká máa close. So ọjà ò múfù rárá àtọ̀.